Àràfà 2024 bá ń gbọ́ lọ́n tóbi lẹ́ǹkan náà. Bi'ni'mati rabbi la bima kasabat yadi. Nígbà táwọn bàbá wa gbóni yanjú tán máa wà lọ Mákà lọ́dún tó lọ. Ọlọ́njọ́ nínú àánú ẹ̀ ká padà sí mímọ́ bá yín láéláé. Wala biturafi annani mutashakiran. Mo kí ẹ̀yin màmá wa, àwọn alájà wa, ẹ̀kú ìgbàmọ́ra. Ọba tí ò dojú tì í lójú ayé àfáà. Lẹ́yìn àfáà náà, ojú ò tì í, kò tó wá ní tì í. Àmín. Lágbára Ọlọ́run, ọba tí mú ní dúró. Gbogbo tó jáde lọ́mọ lára yín, gbogbo wọn ni wọ́n lálùbáríkà. Ìdí àfáà ọ̀tọ́lọ́hún kọ́ kádàrá pọ́n dúró ṣe ẹ́ẹ̀rí èrè náà látara àwọn ọmọ. Àmín. Kò tára tí mo kí gbogbo yín màmá wa, ẹ̀yin àwa láwọ̀d, ẹ̀yin bàbá wa, gbogbo yín ni mo kí o, kọ́lọ́njọ́ nínú àánú ẹ̀ káàrin ẹ̀yìn àtọ́lọ́hún má dàrú. Àmín. Láàrin ìṣẹ́jú tí mo fẹ́ lò, ìgbà tí mo kàn fẹ́ sọ̀rọ̀ lé lórí náà ni wípé máa ń fi ìsàmù àtọ́ni láì yàtà kọ́ dàmọ̀. Bismillahir Rahmanir Rahim. Man fi sab'atun fala yataqaddama. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ní àdúgbò tá a wà lẹ́ni ní Corner Street lákòókò nílùú Èkó. Bàbá oníyan gínígí ń sọ fún yín o. Man fi sab'atun fala yataqaddama. Ẹ dákun mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́rọ̀ mi yìí láàrin ìṣẹ́jú márùn-ún. Láàrin ìṣẹ́jú márùn-ún. Gbogbo ẹ̀dá tó bá ti ní ìwà tí mo fẹ́ kà kalẹ̀ yìí. Ìwà méje tó o bá ti ní. Gbogbo ẹni bá ti ní ìwà méje tí mo fẹ́ kà kalẹ̀ yìí kò ní dẹni wájú. Máa Fi sab'atun fala yataqaddama. gbogbo ẹ̀dá tó bá ní ìwà méje. Ìṣọkùnrin, ìṣobìnrin. Gbogbo ẹ̀dá wo all over the world. Sebilu Najat gbogbo yín ni mo kí o. Ẹ bá ń kọ́ kalẹ̀ ẹ̀dá tó bá ní ìwà méje yìí kò ní dẹni wájú. Tó bá fẹ́ dáa fún tẹ́lẹ̀ kò sì ní dáa fún. Man fi sab'atun fala yataqaddama. Bọ́lọ̀ bá kọ́ kára pé yóò dáa fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tó bá kù díẹ̀ kó dáa fún. Látara ìwà méje tó níyì kò ní dẹni wájú. Kódà ó lè máa rẹ́rìn nísìn. Tó bá ní ìwà méje yìí yóò sunkún mẹ́yìn. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tí a rí ìrànjẹ́. Tajassusul ikhwan. Ifsha'u sirril ikhwani. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀. Ifsha'u sirril ikhwani. Ifsha'u sirril ikhwani. Gbogbo ẹni tí wọ́n máa tó àṣírí ọmọ ìyá rẹ̀ kò ní dẹni wájú. Gbogbo ẹ̀dá tí wọ́n máa tó àṣírí ọmọ ìyá ẹ̀. Ìwọ níwà kálá ìdúgbò máa tó àṣírí yẹn lọ. Bó bá fẹ́ dáa fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò bàjẹ́ fún ọgbẹ̀yìn ni. Yorùbá ní tùnà àṣírí. Ẹ máa ń parí ẹ̀. Tọ́ba fẹ́ parí ìyẹn kẹ́ pátápátá ńlẹ̀ Yorùbá wọ́n á ní tùnà àṣírí. Ẹ parí ẹ̀ ní tùnà àṣírí. Ìpè ìmọ̀lé ìtumọ̀ rẹ̀ ni pé olórí ikú ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ wò káàkiri ayé gbogbo àwọn tó máa tó àṣírí èèyàn wọ́n yẹ sórí ilé gbẹ̀yìn láń yàtà kọ́ dàmọ̀. Man fi sab'atun lan yataqaddama. Kí ló ti ṣe ẹ́ bàbá fàṣírí pamọ́ sí ọlọ́wọ́ àbí kò tú. Àwọn àǹsà fún ọ ẹ̀rú wá ń bá àwọn èèyàn láti bá ọ ṣe. Nígbà tó já sí pé gbogbo ayé títí ẹ ìwọ ló mọ ẹni tí òrùwò lé san, ìwọ ló mọ ẹni tó já sí pé ìyàwó rẹ̀ ní ń bọ̀, ìwọ ló mọ ẹni tó já sí pé ọ̀rẹ́ rẹ̀ ní ń gbé. Ẹ lọ kíyèsí gbogbo ẹ̀dá tí bá tó àṣírí èèyàn láàyè àtàkọ́ dàmọ̀ kò ní sórí rí kalẹ̀. Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì. Wa tajassusul ikhwani. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹni tí ò ní jẹ níwájú tajassusul ikhwan gbogbo ẹni tí wọ́n máa tọ́ pínpín yẹn. O fẹ́ máa tí wọ́n ń jẹ, o fẹ́ máa tí wọ́n jẹ láàárọ̀ yìí, o fẹ́ máa tẹ́ jẹ lọ́sàn-án àná, o fẹ́ máa tẹ́ jẹ lálẹ́ àná, ìwọ ló fẹ́ mọ̀ ọ̀nà tá ń gbà rówó. Tajassusul ikhwani. Tajassusul ikhwani gbogbo ẹni tí wọ́n máa tọ́ pínpín èèyàn láyé. Ara lè yí ó mà ti di aṣọ, ara lè yí ó mà ti di borùnra, ara lè yí
ọmọ lọ tí wọ́n ní ọmọ ti gba ṣọ́ọ̀bù síbi kan òun wá ń tọ́ pínpín èèyàn kí ló dé tó ń ro orí ibú máa yàn kí ló dé tó ń ro pé kò lè dáa fún yàn èèyàn gbé mọ́tò wá òun wá sọ pé níbo ló ti rí ẹ̀rù wá ń bà wá ní sí o wáyé tó ń tọ́ pínpín ọmọ ìyá rẹ ìwọ rora rẹ pín. تجسس الإخوان àti ọ̀rọ̀ ìbùwà bí. تجسس الإخوان. gbogbo ẹ tí bá máa tọ́ pínpín èèyàn láyé ẹ lọ kíyèsí ẹ jọ pàdé níbi tẹ bóyá alukọ kalẹ̀ ti pàdé ni ìjọ kalẹ̀ ti pàdé ni ibi kalẹ̀ ti pàdé ni ó wá rí ẹni tó dáa fún rí láyé àti tó tọ́ pínpín yẹn ẹ lọ kíyèsí gbogbo atọ́pínpín yẹn ní láyé wọn àdó sórí ìrìgbẹ̀yìn ni orí méjì ẹlẹ́gbẹ̀ta. وغش الإخوان وغش الإخوان. وغش الإخوان. ajá mi bàtà yìí غش الإخوان gbogbo ẹ tí wọ́n máa ṣe jàǹbá ọmọ ìyá rẹ̀ gbogbo ẹ tí wọ́n máa ṣe jàǹbá ọmọ ìyá ẹ̀ ọ̀tọ̀ níbi ẹjọ́ fọ̀rọ̀ sí ọ̀tọ̀ níbi tó wáyé ọ̀tọ̀ níbi tó ọ̀rọ̀ padà wá gbẹ̀yìn yọ ẹ lọ kíyèsí lágbàáyé gbogbo ẹ̀dá tí bá máa ṣe jàǹbá ọmọ ìyá rẹ̀ lẹ́yìn láyé àtàkọ́ dàmọ̀. láyé àtàkọ́ dàmọ̀. òní bá wọn sórí ire kalẹ́ ni o òní mẹ́ta. wàsùkùrìyàtul ghayri. ẹlẹ́kẹ̀rin sùkùrìyàtul ghayri gbogbo ẹ̀ tí wọ́n máa fi hàn ṣe yẹ̀yẹ́ kí ló ṣe é kí ni wàhálà rẹ̀ wọ́n fi hàn ṣe yẹ̀yẹ́ èlé lárí àmọ́lẹ̀ tí ó mọ̀ náà ìyẹn lè máa tọrọ jẹ lẹ́nu àìmọye tẹ́nàtì tó padà di lánàá mo mẹ́nìkan former chairman NURTW nínú Èkó yìí former chairman àwọn onímọ́tò ọ̀gá onímọ́tò ní former chairman ní torí 3,500 naira wọ́n dẹ̀ ru ẹ̀ síta ó rẹ́ǹtì ilé báyìí ó wá jẹ gbèsè wọ́n wá da ẹrù ẹ̀ síta ìyàwó rẹ̀ sì wà ní oyún. Sukuriyatul ghayri. gbogbo àwọn tó wá sunkún lọ́ba wọ́n wá fi ṣe yẹ̀yẹ́. gbogbo àwọn tó lọ sunkún bá lọ́dún náà wọ́n fi ṣe yẹ̀yẹ́ ni. àwọn àgbà tọ́lọ́wọ́ gba àmúdé ilé tó jẹ gbèsè yẹn ọlọ́rìbù pé padà rà léyìn ní 60 million. Sukuriyatul ghayri. kìnìún la rí amọ̀lẹ̀ tí ó mọ̀ la ìyá lè délé rẹ lẹ́nu kó wá tọrọ ọbẹ̀ kó jásí kó o tó padà máa bọ́ ọlọ́la tani ń bẹ láyé tí ó bàjẹ́ fún rí tani ń bẹ láyé yìí tí ó tọrọ nǹkan rí tani ò wáṣọ àwọ̀kù lánàá tani ò sọ́fà rí mọ́ fìyà ṣe yẹ̀yẹ́ ó wà London ló ń ṣakọ tó sì ṣoríire ni ó wà Canada ó wà ń ṣakọ ṣoríire ti bá ọkà lẹ́ni mọ́ yọ̀ọ̀yàn mọ́ fìyà ṣe yẹ̀yẹ́ sukuriyatul ghayri. Sukuriyatul ghayri. gbogbo ẹ̀dá tí bá máa fìyà ṣe yẹ̀yẹ́ láyé látẹ̀síkà. látẹ̀síkàr ahada. fàyínàkà lampari. lamuta ari mustaqbalahu. wọ́n fọwọ́ ayá rẹ̀ ṣe yẹ̀yẹ́ o torí kò mọ́jọ́ ọ̀la ẹ̀. èlé la rí amọ̀lẹ̀ tí ó mọ̀ la o. àdúgbò yìí àdúgbò tá a wà yìí àkókò wọ̀nyí àmọ́yé gbà àwọn àbá oníyangírì làwa ti ṣe rọ́ìdù káàkiri gbogbo àdúgbò yìí lọ́dún náà àbáwá ṣe Mustapha kọ́lọ́mbà wa kẹ́ wọ́n àìmọye ìgbà láti gbọ́ kadà kọjá ládùúgbò yìí mo ti wá àdúgbò yìí lọ́dún kan tí ìṣòwò tí ìfowó mọ́tò tí mo fẹ́ sẹ́rìn láti fi lórí lé ẹni tí mo wá àtúntò lọ lọ́rí bèbí owó mọ́tò tí ó sì gbé mi láti èbúté mẹ́ta ló gbé mi ládùúgbò yìí lọ́dún náà èdè mi wọ́n ní bọ̀dá mi náà ti lọ lọ́rí. Ṣé fine bara dé wa system bara wa decent bara wa bá a tẹ̀ wá ń gba bara lé ní bá ń gba bara fáwọn èèyàn lé ní ẹni ara bá ní là ń gba bara fún a tọrọ bara fúnra wa ẹ̀dá dúpọ̀ yẹn fọlọ́ ẹni tí ń sunkún lọ́wọ́ là ń gba bara fún kúlẹ̀ rẹ̀ ni. Sukuriyatul ghayri. ìwọ náà tó o ṣe ń sọ pé nìkan oníbàárà ni bóyá wọn ló gba bàrà gbẹ̀yìn ò tí mọ̀. bóyá gbà fóun gan fún rẹ. bóyá padà gba bàrà fún wọn náà gbẹ̀yìn.
سخرية لغير سخرية لغير أما يا ما كان خلاص يا سخرية لغير ẹlẹ́kẹ̀ lónà ṣé ká parí ẹni ẹlẹ́kẹ̀ lónìí bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ ìdókòwò ẹgbẹ́ lọ́n tóbi. náà والطعام بسرور الخير والطعام عن سرور الغير. ẹnu ẹni tí o tún ní sóríire ọmọlẹ́wù ẹ̀yà bá mi ẹnu ẹni tí o ní sóríire láyé ó ní gbogbo ẹ̀dá tí bá máa díjú tí máa ṣe bí ẹ tí gbogbo ẹni tí o bá gbé congratulate olóríire ó lè congratulate olóríire wọn abẹ káyé kí wọn náà kú oríire. ìyá pè é pé wọn ra lé ńlá ní kíni ìyá tiẹ̀ wá kọ́lé ó lọ kọ́lé sóko afọ́. sórí ilẹ̀ kọ́ ni. ìyá lọ kọ́lé sóko afọ́ ẹ lọ́kùn sóko afọ́ èsè lù. ilé nìkan ní bẹ níwájú ọ̀nà oko afọ́ lọ́hùn. lẹ́gbẹ̀ẹ́ bàdágìrì bí ẹ kó àbàtà yìí. والطعام عن سرور الغير. ẹ ti máa ń gbọ́dọ̀ ọba mi tóbi dáadáa. ìyá sọmọ bọ́ọ̀lù lọ mọ́kà òní ẹ̀ mọ́kà àtẹ̀lé tó lé ní mọ́kà òní wọ́n ara ẹni ilé nìkan náà lẹ́wọ̀n. wọ́n sì rán àwọn kan láì jẹ́ àwọn lójijì. try learn lọ kọ́ ẹ̀kọ́ béèyàn ṣe kíyàn kú oríire lọ kọ́ ẹ̀kọ́ béèyàn ṣe dunú sórí ọmọ làkejì. o bá àbánújẹ́ jù bẹ́ẹ̀ lọ o bá àfẹ́ para rẹ̀ jù bẹ́ẹ̀ lọ ìtọ́lọ́ bá ti ṣe fún yàn o ti ṣe orí dẹ̀ pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tayọ kó wa máa banújẹ́ sórí ọmọ làkejì orí márùn ẹlẹ́kẹ̀ẹ́fà wà ní yáàsù. wàlíyá ọ̀sán jalla wa ala. wàlíyá ọ̀sán jalla wa ala. wàlíyá ọ̀sán jalla wa ala. nínú ẹni tí o tún lè ṣoríire láyé o ní gbogbo ẹ̀dá tó bá ru Ọlọ́run pín tó bá já kàmù náà bí orí Ọlọ́run. اليأس عن جل وعلا. واليأس عن جل وعلا. واليأس عن جل وعلا. wọ́n ìtòrò rẹ̀ pin má ro rẹ̀ pin má ro rẹ̀ pin ẹni bá ro rẹ̀ pin oníṣoríire ni. níjọ́ tí wọ́n ń lọ Mákà 500 naira àwọn mi ò rí lọ níjọ́ tí Mákà di 10 million lẹ tó di 5 million lẹ lómi ò lọ. ma ájì ta lọ last year ló la gbé agbé ájì agbé àwọn ìlọ Mákà ní ájì last year 3.5 million 3.750 la gbé àwọn èèyàn ní last year tó tí bó yẹn ṣe pọ̀ tó last year tó ga lójú wa yẹn àwọn kò rí bi lọ wọ́n wá náà gbé ní 2024 ní 4.5 million ẹ máa wọ́n lọ́wọ́ bóyá gba 3.5 yẹn wò ní lágbára ẹ̀ ìgbà 4.5 ló wà lọ ó tún wá lọ òtún wá ní dá lọ ó tún mú ìyàbí mẹ́rin lọ. واليأس عن جل وعلا. واليأس عن جل وعلا. wọ́n yá ìmọ̀lú rẹ̀ pé ẹni bá rú rẹ̀ dúró Ọlọ́run pé ó lè ti ṣe Ọlọ́run nu. mọ́tò ní bẹ́ẹ̀ nìkan gbé mọ́tò bọ̀ kó wá torí ẹ̀ kó wá ní bíbí. ṣé o gbẹ́ tó ní dé ń gbó mọ́tò yẹn nínú rẹ̀ dùn ni. ẹlòmíì wind up ni ẹlòmíì tọ́ AC ni ìsùnkún lábẹ́ AC ni. wàláì oníyàrá kan mi ọkàn rẹ̀ balẹ̀ tó níbi fúláàtì lọ. àwọn lágbájá yóò ti dá fún wọn o ayé àwọn lágbájá ti dá o lọ́ọ̀n ẹlòmíì gba lóòlù ní gbèsè ní bẹ́ẹ̀ lọ́rọ̀ ẹlòmíì ó ju ti ebi fi lọ. wàlíyàsó anjalla wàhálà. jalla wa'ala. ó ní mélòó ẹlẹ́kejì tó parí ẹ̀kọ́. wastima'u qili wa qali. La ilaha illallah. wastima'u qili wa qali. ẹ ti máa ń gbọ́ lọ́wọ́ bá mi tóbi dáadáa. ẹ bá ń gbọ́ lọ́wọ́ tóbi dáadáa. wastima'u qili wa qali.
واستماع قيل وقال. ẹni bá fẹ́ gbọ́ ẹlẹ́ẹ̀kejì tó parí ẹ̀yìn kó bá yorùbá nàbọ̀ Muhammad. ẹni bá fẹ́ gbọ́ ẹlẹ́ẹ̀kejì tó parí ẹ̀ kó bá yorùbá nàbí lẹ́ẹ̀kan sí. kílẹ̀ ẹlẹ́ẹ̀kejì wàsímáwò ánkílé wàkọ́ọ̀lì ó ní kó máa lísì kó máa tẹ́tí dé wọ́n ń sọ̀rọ̀ mi wọ́n ń bú mi wọ́n máa ń bú mi wọ́n máa ń sọ̀rọ̀ mi ó ní bẹ́ẹ̀ níwájú bó bá ti jólógo wọ́n á sọ̀rọ̀ ẹ̀ ọjà tó wà lórí igbá òun láyé yọwọ́ òun láyé ná ọjà tó bá wà lórí igbá láyé ná òun iná yìí tó wà nù stọọ. wọ́n iná yìí tó kúta. wọ́n iná jà tó kúta èyí tẹ́ bá ti pàtẹ rẹ̀ síta ẹlòmíà dé bẹ́ẹ̀ èló ni báyìí balẹ̀ àbí yìí wọ́n á fọwọ́ gbé báyìí èló ni 200 naira ni ó ti wọ́n ju mi ò rà á èló ni magazine yìí 1000 naira ni o mi ò rà á kí ló fà tó fi ná bí alájẹ rẹ̀ alájẹ tó náwó ẹ̀ tí o tó yọwó ẹ̀ tí o rà á ẹlòmíì ò wá 1000 lẹ́yìn pé ó lè padà rà 10,000 torí tó ti ń ba ẹ̀jẹ̀ yẹn tó ń sọ̀rọ̀ rẹ̀ láì dání tó máa jásí pé ibẹ̀ náà ni wàá ti ṣoríire ibẹ̀ náà làwọn láàánú rẹ̀ ó ti dìde. má di sí ti wọ́n sọ̀rọ̀ ẹ gbogbo ẹni bá fẹ́ ga láyé wẹ̀yìn tí o bá ti wẹ̀yìn báyìí wọ́n sọ̀rọ̀ rẹ̀ onílé ráyè lọ́wọ́dù lánàá òye sọ̀rọ̀ ẹ̀ káà tó kù ládùúgbò tiwa láàárọ̀ yìí ọ̀nàdìbò wàláhì ní èrò kí n máa wá bímọdé yìí wàláhì òjò rọ̀ ládùúgbò tiwa láàárọ̀ yìí òjò rọ̀ tó ní agbára nígbà tá a fi dé jáde bọ́sì bí ọ̀nà gẹ́gẹ́ bọ́sì kẹjà kò sójú tá a fi dé. ọmọ ya mi ọ̀rọ̀ ọlọ́run ẹni bá bẹ já ilà irú òjò burúkú ló wá rọ̀ yìí ó bóòrùn bá mójú wọ́n á sọ̀rọ̀ ẹ̀ òjò bá rọ̀ jù wọ́n á sọ̀rọ̀ kò sí tó lè ṣe ọlọ́run kan fúnra rẹ̀ à ń sọ̀rọ̀ ẹ̀ ká tó wá ní wẹ̀dá ń dáa fún ọ náà sọ̀rọ̀ rẹ̀ tí o bá dáa fún ọ ayé gbàgbé rẹ̀ ẹni ayé òjò gbádùn ó sọ ju ẹni ayé gbàgbé ẹ lọ subahana rabbika. rabbil izzati amma yasifun